yesterday when Nazombo was born, called Oluwajuwon Omobowale John. Every 28th of April, it's all about you. Happy belated birthday to you, handsome boy. Ńlá Olúwaṣeun Olúwàjúwọ̀n Ọmọbọ̀wálé John ń lọ́jọ́ ìbí rẹ̀ báyìí. Ó ti ṣe ìwàásù ọ̀pọ̀lọpọ̀ lókè èèpẹ̀. Ó wà ní bá wọn kánjú kúrò lágbára Olódùmarè. Ìyá àti bàbá rẹ̀ wọ́n jèrè rẹ̀. Ó wà ní bá wọn lọ́jà wàràwà láṣẹ ìdùn àmọ́ ọgbọ́n. Bàbá àti ìyá rẹ̀ náà lọ́kàn sí mi lónìí. Wọ́n kúrò ní lọ́jọ́ ìbí àrídùnnú àwọn ògo àwọn Olúwàjúwọ̀n. Wọ́n ló pẹ́ bẹ́ẹ̀ wọ́n pẹ́ ti ń pẹ́ òun pé ó tẹ̀yìn látẹ̀pẹ́ òun ni wọ́n fọdún ilé yìí ṣàṣemú láṣẹ ìdùà. Olúwaṣeun Ọmọbọ̀wálé mo ṣe bí Ìlàjẹ nílùú bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ nílùú Ìlàjẹ níbi tó gbé falabalúgbó omi ṣẹ̀yẹ iwájú omi ẹ̀yìn omi tọ̀túntòsì omi. Ìran Ìlàjẹ ló lè dé òun akàn ẹ̀yin lẹ tún mojú ẹja nínú omi. Ẹ̀yin lọ máa gbé lọ́kọ̀ ìwà ọmọ jàsẹ́rẹ́ ọ̀pàtà kòtò. Ńlẹ́ o ọmọdé mẹ́yìn olówó ṣe bí ọba ọmọ yẹ bẹ́ẹ̀ bí rí ọmọ alẹ́ bí oṣù má farasin nìyí ọmọ aróńbó òyìnbó ṣàna ẹ̀yin la rán ọmọ láràn ẹ̀yin la ṣàlẹ̀jẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀kùnrin rí ayé mà fún òde. Olúwàjúwọ̀n ọdún rẹ̀ ti lé kan sí lónìí báyìí ọmọ ọgbọ́n wàá dàgbà nínú ọgbọ́n wàá dàgbà nínú ìmọ̀ bẹ́ẹ̀ ni wàá dàgbà nínú òye o. Ayé òde fi ọ̀pá òbí rẹ̀ lẹ́kùn gbogbo tó wálé ayé wá ṣe rere báyìí kò ní dèwọ̀ fún ọ láṣẹ ìdùnnú. Wọ́n pé bójúmọ́ bá mọ́ báyìí ọ̀yá là kedere náà lòun ní dímọ̀ gbogbo bí tó bá lọ bá wọ́n bó lóore pàdé. Wá gbọ́ òdòdó kí ṣòwò kó mọ̀ nájà gbogbo báyìí lára ọ̀tá ni àìsàn ní sọ lọ́jọ́ ikú òjijì sì ní pa ọ́ láṣẹ ìdùnnú. Àsìkò tó wá ṣọjọ́ ìbí rẹ̀ yìí yóò tó àwọn òbí rẹ̀ lára òkú ní wọn lára wọn ò ní rántí èdè sọ fún lórí rẹ̀ o. Ọmọ alálùbáríkà Olúwàjúwọ̀n ọmọ lọ́jọ́ ìbí òní ìgbà ọdún kan ni wọ́n ní.